Abajo. Ile aye iburu baba n gbe ile aye ara ki buwa. Oni un mori kin to ma konin lori Abajo. Oro mbaro maru ko e wa gbona si a. Oju oloju o se towo bo lai wi fo loju. Mo ti so wi pe wi n bo mo fo ni yo ninu orin. Abajo ni mo so loju awon eyan wo yi won ni kin sa wo di oro. Abajo ko tete ye won pa be ode ni tele ori le ni jabe orun. O ma raye ni dana o ma raye ni luna pa. Eyan ni so gbadogun aye ni so kete dapadi. Bẹ́ẹ̀ ni ẹjẹ́ aṣẹ́fàn bó bá lè ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ bá a bá ṣẹ́fàn bí ó ṣomi kó ṣomi. Ẹjẹ́ kẹ́ni burúkú ó fara káṣá orin náà bó bá fẹ́ bínú tó tó so. Bó sì ka ẹ̀dá bá fetí gbéyàwó ọ̀rọ̀ tán gbogbo ohun tó bá fẹ́ dà kódà. Lálà kókó fẹ̀fẹ̀ kí lójú òrírí kó lórí ó tó dirí láti dirun ẹwà fákùnkọ kí píntì ó tó dé ni wọ́n ti ń lé làálì. Àtìrẹ́ni tó dájúdájú ọmọ bíbí inú ara rẹ̀ ló fi ṣẹ́ṣó. Àtìrẹ́ni tí ò bẹ̀rù ìdájọ́ tó fọmọ ìyá ṣoògùn. Ọmọ èèyàn ló fẹ́ ra kaka mọ́ fún ìdílé tó fọmọ bàbá rẹ̀ ní nǹkan jẹ. Báráyé bá ti fọwọ́ lẹ́rán ọmọ aráyé ń ronú ibi ni. Ọmọ èèyàn tó wò ṣùrùkùn tó rọ́jú ṣẹgbẹ́ rẹ̀ níkà. Abájọ ìwọ ló ṣàbínú gbáyé onítọ̀hún iṣẹ́ fi pọ́ lọ́wọ́ rẹ̀ nígbà kan. Tó o bá fẹ́ tani ní títí ó yé ọjọ́ bá. Wọ́n lọ ti gboyè nínú iṣẹ́ ìnìní mo gbọ́ pé o mọ̀ dí ètò ìkà. Ò ń bẹ nílé mo gbọ́ pé wọn ló ń da léérú. Ìwọ ló wí fọ́mọ ẹni dúdú pé kó gbógun sẹ́ni pupa. Àwọn èèyàn ti ń bára wọn jà láì nípa mo gbọ́ pé o mọ̀ dí ìjà. Abájọ wọn ò ṣàdédé doní láì fi. Oníṣẹ́ ẹbí àṣewọdo tẹ wọ́n síra wọn. Àṣé iná ọ̀tẹ̀ tó dá sílẹ̀ lójò. Ọ̀tọ̀bùnlẹ̀ ọ̀rẹ́ doníjà tán o tún fara hàn bí èèyàn rẹ lójú wọn. Wọ́n ń tutọ́ síra wọn lójú lọ́wọ́ o tún ń dá wọn lẹ́jọ́ akọ. Èèyàn tó bá rí ọtí ò sá mo kílúwa rẹ̀ kúyà. Ìwọ ń kọ́ olúbí kọ̀lọ̀kọ̀lọ̀ tí ń bẹ ní yàrá ọ̀kánkán. Ọ̀gá olóró ejò tí ń gbé láàrin ọmọ adarí hun. Àwọn èèyàn tẹ́ ẹjọ́ ń gbélé ló ń bá bínú sókè abẹ́ láì jàsì. Bójò bá ń paṣọ wọn níta kò kàn ọ́. Àgúnlá ló ń dábọ́mọ wọn fẹ́ rétù sí kànga. Ẹni àtàbá pa lórí nínú wọn ó dá wọn lára ni. Wọ́n ti ń báyàn gbé lójú ní ètò yàtọ̀. Ẹ̀yin lẹ̀rẹ́ ni tí ń kàlejò wálé bí wọ́n gúnyán jẹ lóòjọ́ sí mi. Ẹ lè sọ pé ló ń pariwo. Ẹ̀yin àṣebàjẹ́ bẹ́ẹ̀ fẹ́ sí títù ẹ lè gbọ́wọ́ lé mú ojoojúmọ́ lẹ̀ gbèrò ọ̀tẹ̀. Arúgbó ṣògerí ẹjẹ́ kómi dán rójú ṣe lé ayé. Bàtà tó gbó ti rókòkò gòrí kí ló ṣe bẹ́ẹ̀ fẹ́ kí bàtà tuntun ó ró kékeré. Ẹ lọ fẹ̀yìn tìlíṣẹ́ ní ò bá gbèyìn. Ẹ jẹ́ kó nígbà ó ló gbà. Ẹgbọ́n náà ọmọ lẹ́wì tí mo ti ń ké tẹ́lẹ̀ rí. Arúgbó ewì ó ṣẹ̀ṣẹ̀ máa bọ́ lẹ́nu ni. Iná jojo orin tí ṣe sí ni bí ogun. Igbá yànga ọ̀rọ̀ sí bọ́ lérí onímùtúmùtẹ̀. Ìwọ ìwà tó burú lórílẹ̀-èdè yìí pẹ́rẹ́ kí n ráyè sílẹ̀kùn orin. Ẹ bọra orin tí pọ́ wọn láṣọ. Gbárúgba kọ̀ọ̀rọ̀ tó ṣe múnú ọ̀tá bàjẹ́ kó gbọ́ díẹ̀ níbẹ̀. Agbára ọ̀rọ̀ ń gbé mi ní kùn kúlúkúlú ó ń tawọ́ tatẹ̀ nínú mi. Ẹ̀yin oníṣẹ́ dúdú ẹ gbé ẹrú sí omi. Èmi lè sì lẹ́yìn gbogbo òṣìkà jẹ́ kó yí ọbọ̀ ò bá mọ̀. Agboolé yín làwọn obìnrin tí lóyún ọdún mẹ́fà láì bí. Lábúlé yín láti rábàmì ẹran ẹ̀yin olójúlójú bí ojú irin. Ẹ̀yin èèyàn kéèyàn tí pakádàrá èèyàn gbà. Abájọ gbogbo ọ̀dọ́ ló ti tọ́
kuro nile dan ko ma na won ni nkan loju orun iwa lo gi dan lo la tin pele afuju imale tin genu eyan iwa lo ba itan ba ma dale njo ti bi won ti gbe banu le tan iwa lo yo bi won je ki lo fe gba won lo fe gba gbagbu tan o si ka won fun olagutan tan ara omo tun ko ni ole o tun fe gbeye le won fun oleye o si ka won lo gbadun obi nla nla won fun olobi pupo won gba ma keke o di le won tan won dokan dokan won wo omo won le o si nkan kan tun so mo won tun gba ma kuro nile iwosan won tun gbe le ori yemi wo alagbejagun ni won lo nle nle lai ruju won lo tun fe gbe gbogbo pa o si fe gbagan aso funfun iye oke to fe gba lo bere won ko gbogbo re nile kí ló wá dé o kàkà kan máa ń gbádùn ara ọmọ òtún yá ọmọ tí ń rù bẹ́ẹ̀ lára ọmọ ń ṣẹ́ tuntun òṣìkà tí mo tún fẹ́ gbà tó òun tó máa ń gbádùn lọ́sìkò èéfì ṣe òṣìkà àní kí ló tún fẹ́ gbà tó òun yìí ṣé babaláwo òkú kan jíṣẹ́ fún ọ ni àmọ́ ohun tó fi pamọ́ sára ọmọ tí ń bọ́ máa ń gbé kàkà kan máa náà ó rí èsì kúdó owó tán ní kẹlẹ́ àrùn òtán kù òṣìkà rántí o iṣẹ́ ọwọ́ rẹ̀ ń bẹ níwájú ẹ̀rí ọ̀run o lè fún bí tán kó mú bí jẹ o lè ṣì kàkàǹkà kó mọ́ gbàdájọ́ ńlá ó já mi lójú púpọ̀ púpọ̀ ibi o bá fẹ́ ni o sì kàdé láyé ọjọ́ náà ń bọ̀ wá táṣọ ó ṣòdí rẹ lálákejì bọ́jọ́ tá a wí bá pé ẹnu apárẹ́mẹ́ lẹ́nu lẹ́nu ẹsẹ̀ tó o fi ń rìnrìn àbò sí láyé ó já mi lójú gbogbo ẹsẹ̀ ni ó wà kọ̀ ọwọ́ tó fi ń ṣètò ìbàjẹ́ láyé bó bá dọjọ́ àdínúdé dandan ni kọ́wọ́ ń dá wọnú ara lọ jìnnìjìnnì ó dàbọ̀ bó bá dọjọ́ ọ̀kúnlẹ̀ má gbàgbé o ẹ̀jẹ̀ èèyàn tó ta sílẹ̀ ó pè ọ́ lẹ́jọ́ ó bímọ òun dènà dọmọ ọlọ́mọ ìwọ tó mọ̀ gbèsè ayé èèyàn dọ́gbọ́n sí bó pẹ́ bóyá ó ṣàbámọ̀ gbogbo àtọ́mọ tì í ti sá kúrò nílé tó ti di sàrá àti nílé bàbá wọn àwọn tẹ ẹjọ ń gbélé ńkọ débi tí gbogbo wọn ló tó wọn sí àbí gbogbo èèyàn tí ń bẹ lágbègbè pátá kọ́ ló ti dọ́gbọ́n hàn léèmọ̀ èyí tó ti fọ́ lójú ń bẹ́ẹ̀ tí ń wò hóríhóí ó dá wọn lóró tọmọtaya èyí tí ọ̀yà buké ń tiro gbogbo èèyàn tó ti rán pẹ̀mí pọ̀ níṣẹ́ sí wọ́n ti lọ tún kádàrá yàn ṣebí gbogbo èèyàn tó lè má dúgbò ní láárí ó ti fi mọ́tẹ̀gbẹ́ kọ̀ọ̀kan pamọ́ sára wọn ẹni tí ń ṣiṣẹ́ ń gbọ́n ọwọ́ ajé ó kórí owó jọ èyí tó ti kàwé tán tó ń wáṣẹ́ kiri tó òjò oríṣẹ́ ń gbọ́n ṣebí níbẹ̀ ló wà ibi tó o bá gbé ń ba tèèyàn dé ó dájú gbangba ìwọ náà ò kúkú lè ráyè tún ti ẹ ṣe abájọ tó o fi tẹni jábútẹ́ abájọ tó o fi ń pa láṣọ bí epo pupa àlè alífùá níjọ tó o ti ń dóró kò jẹyàn ìwọ ń kọ o ẹni ìyàwó lọ lọ́dọ̀ rẹ̀ tí ń lórí alákọ̀ọ́rí fẹ́ ṣaya rẹ̀ ní nǹkan ìyàwó tẹ́ ẹ ti jọ gbádùn ní yàrá rí ló wá lọ tán òun ṣóògùn ìkà irun orí tó o mú pamọ́ kọ́ tó o fi irun rẹ̀ báláwo kọ́ èékánná tó o sì sínú dákà àdáńkọ́ kí ló fẹ́ fẹ́ èékánná ẹ̀ ṣe ojú ẹsẹ̀ tó o kù tó o fi pamọ́ sí yàrá ṣé ń lọ fẹ́ jó papọ̀ lóògùn o sì kó wọn dàgbà kìtàn ní gbólélé nítorí ìkúnlẹ̀ abiyamọ tó o gba kámú aya tó bá lọ kó máa lọ tó ṣe pé bọ́kọ̀ kan ò lè kó igba ọkọ̀ òwúrọ̀ àtàbà abájọ omi àánú gbẹ lójú ẹ̀dá oníṣẹ́ àléébù lọ máa dárí hurun ọmọ èèyàn ló jogún ìwà èké ayé dájú ẹ̀dá mẹ́sàn òkà abájọ ìjọba ṣòfin kò ràn kà ó kẹni tí ó ṣòfin àjẹ́ ta ni ó ṣòfin ẹ̀yìn abínú ẹni àwọn èèyàn bí agbọ́n bí ìkamùdù tó ń gbóró lọ́wọ́ táwọn ti yẹ sí fẹ́rù lọ́rùn àgbà àwọn ewì bàǹtìbàǹtì là á fi ṣe máa ń gàn ní ọ̀tá ká máa kéyà ní ọ̀rọ̀ dẹnidẹni tó bí wọn òfin ò ràn wọn orin akéwì ni ó ràn wọn bí lanrewaju ó borí sọ̀lú dẹ̀rọ̀ ìwọ òṣìkà bí ó ṣayé ní wàhálà jáyé ọlọ́jú kí n tó gbù ọjọ́ mọ́ orin kí ta máa ti yẹ orin ó tún pọ́ sí ọ lásán
kin to ko do do oro nla nla ku olaya soke mo ma ko korira oro otito mo pa para re kododo odo fin ataro nu re ni o kilo tun kin to kilo tun o fin oro se won lo ba nkan je oni wa dudu ase ni aye ti yawo ere ta la fun du alu ti so goto ti pomo leti pa de je olu bi ti da kan mo ageke inu okunkun ti tamalaba di bale bale baba sina bole ti gbe koko domo agbalagba osika ti so mo leti ta ogojo doro doro ti lati ti leyin eyan abajo ko ma ko ni hama lowo eni to gba lori lo mo bi oro gbe nro eni to ba o leri ni jo si e fora do gbo won laso eyan tori olodu ala bo ti ji do kagba ko iwo iwo osika to ri bi eku egusi to je pe ni to ba te olodu ese mo le ewu nla ni bo ti pojo bo ewi si olorun mo da pipi pipi mo oya ma jo bata oro sere lo lori itage gbogbo nkan di yato eyi ni ba oni ri duro lati ipo laye mo o se be o tanu eni ti n daye lara ya daye fi larin ni o sere oloki ki da isi igi da ko to gun oro ani se gbogbo dokita ti n be loluyole ori se won se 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 won dogbon dogbon iro mi baba akito lata idi tan ko ni omo re lodi àgùntàn tó bá ti dákùn tí ò ṣe é mú olówó rẹ̀ ló bìyà jẹ ikú tó padúró gbogbo wa pátá ló ṣe níbi kìnìún orí ìtàgé ti kẹrù sí kòtò. báwo lèèyàn ṣe lọ bẹ́ẹ̀ láìléwu lórí adé amáṣe kọ́mọ rẹ̀ lẹ̀ lọ gẹ́gẹ́ bí ẹyẹ baálé ilé kú ilé dáforo àgbà òṣèré kú ilẹ̀ mí nǹkan dé ikú polóòtú bodè tí ń jẹ́wọ́ àsinmi ó wá kẹni tí sọ́lé lónílé ó kẹni tí bọ́lọ́mọ wo mọ èlùmọ̀rì ló wá yẹ ká bẹ̀ kó bá dúró láti pọ̀ tọ́jú ọ̀dẹ̀dẹ̀. ẹ̀rí mẹ́dùmọ̀rẹ́ tí ń ṣiṣẹ́ àdánwò fáráyé bí ikú fi yeye ọmọ sílẹ̀ ó sì taari ọmọ tálákejì ìyá ń bẹ láyé kò tí ì fún ọmọ ló wá kẹrù sí kòtò níbo lọdẹ ń lọ bí òmu akó lọ́wọ́ níbo làgbẹ̀dẹ̀ ń lọ sí òmẹ́wìrì níbo lọmọ jòsẹ́fù ń lọ sí òwúfẹ́ nìkan níbo ni bàbá ayétúndé rí lọ kánrin ibo làdán lọ sí òun tó bẹ̀ ara ni òkú wá àwa la mọ̀ àwa la mọ̀ pé dúró dọ́lá kì í ṣe èèyàn lásán olúkòkò kankan ní í ṣe òun ni ṣàgó ọjọ́run òrìṣà tí ń bẹ láàrin èèyàn ṣàgó tó lọ amẹ́ríkà tó bọ̀ ẹyin lẹ mọ wípé oníkú àgbọdọ gbánù ní ṣàgbó jẹ bó ti kọkọ wáyé ń jọ sí ogún kú aláriwo ni wọn bí dúró dọlá wọn ò tètè mọ pé ṣàgbó ló tún wáyé ó ti tún kú sánkó tó hàn déèyàn nígbà tí inú ń bọyà ó wọlẹ nílé rá inú ń bólùfàn ó wọlẹ lẹrìn ìgbà tí inú ń bí dúró láti ipò omi kanlẹ nílé ìwòsàn ìjọba ni gáúbá tú ọba oníná ti tún lọ àní kí bàbá ó dúró kò dúró ẹran lọ àgẹ́ ẹ̀ wọ́n ní bó ti délé ìwòsàn wọ́n ń sáré dá àwọn òfẹ́ kó rọrùn wọ́n ń tọ́jú bàbá wọ́n sì ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ó ń sọ̀rọ̀ ìgbà tó yá ni bàbá kàn ní bàbá ò sọ̀rọ̀ mọ́ alẹ́ ni àbódodo ni àìsọ̀rọ̀ mọ́ ọkọ̀ abiodun kúrò láwàdà wàràǹwèrè
gbogbo nurse sare ka gbogbo dokita ndi gbolura won won gun baba da tere won fe sise abe won fe lo tablet oyinbo boya duro apada seyin ironi oro ti yi won epa oboro ma duro lati ipo ti gba kan oma towo bola ma jeun won ba nje lala keji ma jokun ma ti je ko lo ma jun debu Make Oluko Zoro, Oba Onina Ilu Osogbo, Ojeje ninu bayi nla, oko mi fe Oba Akewi soro. Eyan yo na lenu e ni san gogo ta le tun mo Oluko so. Nibo ni na ti wa, ta le ni to na yo lenu. Agbe na je ma duro nnu kuro lati ko ni je be. Ogurugudu ogbaragada, oba gba ti gori ki na go je. Baba oninu gbo bi agba mo le, opa mo layo pa mo le bu papa je je yo ko gugu awon oruka. Kuomi arawa labe won wale ladi pele mo laduro pipi mu opa koro ti yaji e baunu oloju pupa bi orun role oju oluko so ikuku to ba kuku iku ni pere akoni asale ni paju awon eke mo oba ti gba meji to gbeji wo Ki mari ninu bu se binu bu gba kan o gbede ibu gbo ma lagbaka ibu gbo meja kini mo ra dowo iran okata to ni ki mari lodo mo kere lasan ni iriri aye mi o kere gbogbo ohun to duri enu okuku le so mo ra kijo ni joti won se kijo lo Edumare dojú tó lè ó sì tún fi wọ́n mú rọ́pò. Ṣùgbọ́n ohun tí ó ṣe ni kì í fẹ́ mo tún gbé wọ́n mò káàkiri ayé tún lọ́gun. Kò ìpẹ́ jọjọ́ bẹ́ẹ̀ ni ò jìnà títí ni mo bá tún parí ọkọ̀ tọ́nà àjò. Ìyà òtóyà àtàdámọ́ fún ikú ọgbọ́n àdánù lọ. Àwọn olè tún retí mọ́tò mi dànù sí. Wọ́n lọ tún rédíò níbẹ̀. Nǹkan ńlá ọmọ sọnù lẹ́yìn àgùntàn àgùntàn ké ẹran fọhùn ó ní nǹkan bẹ. Àwọn ọlọ́gbọ́n ti sọ wípé kí n máa fura níbi ìṣáná ni mo ti ń kí èso ògùn. Mo dúpẹ́ ṣá o, kò kúkú sẹ́ni tó mọ̀ dí àpò mọ́. Igi nawọ́ títí ọwọ́ di òtọ́ lọ́rùn ọba. Mo dúpẹ́ fọlúwa ọba tí ń kó mi yọ. Èèyàn tó bá débi mọ́tò mi dànù sí kó bá mi dúpẹ́ ò léwọ̀. Ọ̀sán ọjọ́ náà pọ́n ó pọ́n gẹrígẹrí. Mo jí sínú ayé ara òkúkú fún mi. Mo ṣe títí gbogbo ọjọ́ fi rí mi. Àṣé ọjọ́ àlàrúbá ọ̀run lọ́jọ́ àdánwò. Àmọ́ ó tọ́ kí n ké gbàjarè ọ̀rọ̀ ọ̀hún fáyé kí n wá forin làyín lóye. Mo fẹ́ kẹ́ ẹ mọ ohun tó ré kọjá gangan. Ẹ farabalẹ̀ bọ́wọ́ oníṣàgbọ̀n ẹ̀dá sí farabalẹ̀ báńkọ́ọ̀bù. Lọ́jọ́ tí mo ń wí ọ̀hún ọmọ tí ń wà mí ò sí nílé. Kọjọ́ tó lọ tán mo sì ní nǹkan kan mú lẹ́dẹ. Ni mo bá ké sí Saka Akanbi mo ní kó sì níràjò. À ń lọ. Ó kù dẹ̀dẹ̀ ká tẹ́gbẹ́ dá ni lálà bá lù lakutukú bá hu rẹ́rẹ́rún igi dá ẹwẹ́ so ìjàmbá mọ́tò bá ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ọkọ̀ àjàgbé elétò ni mò ń sá fún agbẹnikọ́lu ni ọkọ̀ tí gbọ̀nà kankan. Afàyàfà tí ìdá títì láàmú atolúgbòkò lójú ọ̀nà.
nje ki yago ki n pewo ti bo mi to go de ki bonu ki o mo pade mi ibi mo pewo ti tun da mo ati gbosa ti mo se ri mo ko ti nbo ni nkan ba de saka paparo emi ti fese da won gbe wa kuro ni te mo ti da kuran gbadan ati tun fe ewo badan tan ki n to mo bi mo wa leyin isele. Oye wole lo gbe wa on pelu mu bu to lawo lo ran wa lowo Tunde wa ko mu bu ti fowo mu wa orita meta la ka bo ti won gbe wa sile pajawiri nloro ofi ti ba de ariwo nla gbalu won wi fun mi won loro temi laye ko gbenu lawon okuro ba n so to ju oto won ni won gbe mi lete mejeji. Kò sí ohun táyé ò wí tán, wọ́n ṣe wọ́n lọ́lọ́dì ní pé nǹkan jẹ. Etí gbogbo ayé ló kú, ńṣe ni irọ́ ńlá ń gorí ara wọn. Ìgbà tó yá ni wọ́n bá ń túbọ̀ àlàyé fáráyé, wọ́n ní mo kú láì rí sálẹ̀ ọ̀rọ̀. Ìgbà tó tún yá, wọ́n ní Lanrewaju òkú, wọ́n ní wọ́n ń tọ́jú rẹ̀ lókè òkun ni. Wọ́n ní wọ́n ti rù mí lọ sílùú òyìnbó, wọ́n ní wọ́n ń tọ́jú ẹsẹ̀ níbẹ̀. Ẹ wá gbọ́ náà o, àwọn ọmọ ẹ̀dá ṣe burú báwọn wọ̀nyí ná. Kí ni wọ́n rí gbà nínú àhesọ? Káráyé ó jẹun yóò tán, káráyé ó máa múrọ́ panu, káráyé ó máa fìró ìbànújẹ́ domi tútù tọ́kàn èèyàn. Kí ló dé tí wọn ò jẹ́ fúnni nírò òdùnnú? Tóbi jẹ́ pọ́rọ̀ tí ò dáa ni wọ́n rí sọ. Irọ́ ti jẹ wọ́n lógún, wọ́n rí bí irọ́ gangan. Àrí ìrísọ ọ̀rọ̀ ò jẹ́ kí wọ́n ní ìlágbègbè. Ẹyin òpùrọ́, ṣé ẹ gbọ́ pé èèyàn tó bá ti kú kéwì látọ̀run ni ẹ fèsì ọ̀rọ̀ ná kí n gbọ́ làbárè. Bí mo bá fẹ́ borin lálé onírọ́, àbágbóúnjẹ ẹlẹ́ẹ̀kan ẹ̀bá ti lè jẹ́. Níṣẹ́ lẹ̀bì sí ọ̀rọ̀ ìbámọ́ rẹ́lù wọ́n, kórin ó máa kùn bí ẹ̀fọn létí wọn. Nbá pé kí n fátẹ́gùn ewì lù wọ́n, bóyá abanijẹ́ lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀yin onírọ́ funfun, ẹsẹ̀ tẹ́ ẹ lógé òkè, ẹni tẹ́ ẹ ló kú sì ń jẹ̀kọ. Ẹ̀yin tẹ́ ẹ sọ parọ́ paráyé, tẹ́ ẹ sọ wípé kú ti mú mi lọ. Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ sójú yín òjò, tẹ́ ẹ káyé sí wàhálà. Ọ̀rọ̀ balẹ̀ bí ohun tí ò ní tán. Ọ̀rọ̀ ó kúkú tán, ó bá tán, ojú àtẹ̀kẹ́ àtabínú ẹni, ọ̀rọ̀ fi mọ dùgbẹ̀yìn mọ́nù. Yegede, kò kú máa kéwì náà rèé. Ẹni tẹ́ ẹ gbójú okùn lé òjẹ́ ni agba, mo kọ́ lọ́wọ́ kú. Bí mo lo igba ọdún láyé, èmi ni làbìlàbì dórí n ò kú mọ́ ewu iná kì í pàwòdì. Èmi ti ti kí eléra n ò ṣe é gbẹjọ́. Iná tá a bá dá sílẹ̀ fún kúnnukún, ẹyẹ míì ni wọ́n fi yan. Bí mo kú lọ́la, Èdùmọ̀dé ló pa mí kì í ṣèyàn. Èmi lò jíṣẹ́ Akewì, mo sì ń jíṣẹ́ lọ́wọ́ kí wọ́n má ti ìrokú sí mi. N ò jíṣẹ́ tán, ikú ò tí ìyá Lanrewaju ò ní kú bọ̀rọ̀. Èèyàn tó bá retí ìṣẹ́jú akàn yóò lewe ń wete tí omi ni ọ̀pọ̀lọ́ òjọ kọ̀ǹkọ̀. Ṣáká ló dájú adígbọ́ná ń kú òrí bí rẹ̀. Ọ̀rọ̀ ṣe ni wò ká mo lólùfẹ́ tòótọ́. Bẹ́ ẹ bá fẹ́ mè kí ẹ̀yin ẹ húkọ́ gidigidi. Ẹ̀rọ tún fẹsẹ̀ gbá nǹkan wò kẹ́ ẹ wá mọ̀rẹ́ ìmùlẹ̀. Ọ̀rọ̀ kan ṣe mí wò mo mọ̀ wà ẹ̀dá. Ó wá yé mi pé èèyàn láṣọ mi, àwọn ẹni ire tó fẹ́ ni fẹ́ rere. Àwọn èèyàn táyé wọn ó dùn tólúwa ó tì lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dorí kodò ní kí wọ́n gbọ́ làbárè ńlá. Ọmọ aráyé kì dárò bọnu, takọtabo ló ń wọ́ wá kí mi bí omi, àtọba àtìjòyè ló ká lára tó wá bẹ̀ mí wò. Ìgbà tó yá ni ilé ìwòsàn ò gbẹsẹ̀ mọ́. Ó wá sú gbogbo dókítà tí ń tọ́jú mi. Ó wọ́n sí gbogbo olùtọ́jú aláìsàn lórúkú, wọ́n ní Lanrewaju èyí pàpọ̀jù. Àpọ̀jù èrò ló jẹ́ kí wọn ó fẹ̀yàn sọ́bi tí mo wà nílé ìwòsàn ìjọba. Ọ̀pọ̀ yanturu èèyàn ló fẹ́ kí mi níbẹ̀ tí wọ́n ń sọ fún pé kò sáàyè. Ẹ ṣé o,
gbogbo musulumi tin ba mi gbadura ni masalasi gbogbo ni gbagbo tin ba mi padura jagun gbogbo eni to wa ki mi pata e seun ati gbogbo eyan to ko leta bere e se o gbogbo eyan to fe boju kan mi ti won oraye wole ki mi gbogbo eni to ranse wa pon ti se yin e seun olorun oba o ni je ke se dede adako mo ki gbogbo olusoju alaisan to n ba mi gbe mi gbe tan lasiko nira mo ki gbogbo yin pata e se gan mi mo ki gbogbo megida onisegun nla nla ti won toju Akewi nile wo Pari se kola olowo o moluwa pelu owo to ni olori re o tun sise re ogun tari bi eyan to mori naira waye onibode ni meti ogo olowo elesin lo ma la o ari se kola ti bawe kun kirun omo ojo gbogbo bi odun le pelu du bi owo eyo ikola baare ibadan bi oba bomi okunrin pataki bi olori ilu oba kekere aarin igboro amu ninu olasola ati robele sin dogba eyan tere ti soni jakade kan na muse ari se kola opo leyan ati ri gbagba bi eni kan eyin iyare ti gboke enu okan soso olowo ti kola ran ni okunrin so nbe bi ojo kan tari to je boba gun wa lejibo eni edumare so naira male fun ari se kola ti nse gbagbeje omo aye lore ọpọlọpọ èèyàn níran re mẹ́ta lọ́dún ẹni retí gátálákà ló fòwò bí gbogbo èèyàn bá rí bí irú rẹ àkànmú ayé ìbádùn jómi ẹja lọ àríṣe kọ́lá iṣẹ́ rẹ ní jẹ́ ká pẹ́ lórí ọlá ẹni egungun bí eyín ṣọ̀wọ́n oníṣẹ́ rẹ ò wọ́pọ̀ ọ̀pọ̀mọbọ́yàwó àríṣe kọ́lá gbogbo wọn tàyí ó fún wọn jẹ ọ̀yámọyáfá ọmọ ọlárónkẹ́ àtàrẹ kéré iná látàrẹ ajagunmọ̀ àṣòwò tí wọ́n ń pè lókè ìbàdàn bó bá lówó bí àríṣe kọ́lá ó kú bó ṣe gba yìí àríṣe kọ́lá bó o sì lówó tó níyì bí àlàó ó kú bó ti ṣe mọ̀yìn àtàtà gẹ́gẹ́ bí bàbá fátímà tó kàwé tó kéwú já pẹlẹngẹ ọlọ́lá ẹdùgbẹ owó ní nbẹ lọ́wọ́ ọjàgún àti ìlẹ̀ àkànmú awọ erin tí dààmú sọ̀nà awọ erin ò ṣe é ti rándé ọmọ àlàó awọ erin buhaya awọ erin nípọn kò ṣe é rán kò ṣe é tàn kò ṣe é wu kò ṣe é gbé jù ọmọ àlàó ti jáde kò tán nílé àríṣe kọ́lá wọlé kò tán lóde gbágun lójú ọmọ agẹṣin bẹ́rí ológun èèyàn pátápìkì bíi rélùwéè. Gbilasi tó gbórí alájà àgbìlà mú mi ojú tẹni wọn ránṣẹ ojú tẹni tó rán wọn àkànmọ ọgọtẹ fẹ mú òwe lẹ ahúngbọn ahúngbọra rẹ mọnú pósí ògòǹgò gbọn ògòǹgò gbọra rẹ mákìtàn bàbá fáìlà náà gbọn ó yà gbéra rẹ fọlọrun ọba olólùwà ọba ní sọni tí ń lani ọmọ ọlánìyàn ò dàbí olówó tó gbàgbé ẹsùn ọrẹ mi ò ṣẹṣẹ máa gbọ wà níyàn lérúnkún dájúdájú ọmọ náà kírun ju gbogbo ẹni ó bá lórí àwọ lọ kò jẹ́ tàkìtì ìpàkọ́ síbi iṣẹ́ àdínì ọkùnrin sàràkí alárísìkí àríṣe kọ́lá aláwọ̀n ti abo nílé bí ọba ẹlẹ́yẹlé ìyàwó ọmọ rábíàtù àgùntàn òbúọ́ jẹ́ bẹ́ẹ̀ ló le gòkè tánmọ́tánmọ́ ta lórí ọmọ fẹ́bìnrin tó dára
iwo lo ma daruko kan fowo ro mi dan okan ro ju okan ro ko eni nu bi ni o laye wa be ri bi ari je kola amura won do re se gbere se ju oro oye won wa be da bi ala o won we se won gbedu kudi mi owura wo ko se bi osupa oluwa okura wo se ni won ma gbori mi kini ohun won pe do won re dide oluwa mi pomade lo kiki agba nbi ni egbegberun oniriki si ko kuku da mi lo ju pe won o to lorun oba eni edumare de lade arisiki o keni ti o dubu e arise ko lati goke agba ko ni dabo elegun e lo gbe je eni o ba tun se oluwa wo yo kan yo mi ko ni pa ati ko la tan le bi nsoko be ba nbinu ati daju daju arise ko la sete meye bo la ko ni e je ko pe laye egbe omo bibi mi ni awaye moto lo ma da o bo tun bi le ni ngoro eyin eyan te ka la niyan bi tu e ti wa leyin oro omo olori ile be ti se se baje baba abudu lai to bi se loju bo n wa ya mi bojo su dede ma ro omo abegbe bi won tin je olorun lola to ari se kola won ni won bu o ti ko tun te bi ni a se baje to se se ore won aye to n fe baba abija tu ananga si eni tin kegan re alawo ari se kola alawo de eni ti o feran re iwo lo lowo kan nawo lo akan mu iwo lo ni bana je dadu bana ibrik ma da gbodo gbodo okan laro nke ma da gbodo gbodo o ko ma se so fun wo to ma ba o je o lu yan ni tibiti ko lo rari ti bi lo okan la won inu awon eyan ni la ni la to ko le alaja meje ko ko la olola so la ko to ma ko le gogoro be ni ko ti ja le ni le bon je deni ọkùnrin yàyà bí mọ́tò ọmọ àdàwó àríṣe kọ́lá ló ń bọ̀ bẹ́ẹ̀ bá ń gbọ́ yàfúyàfú nínú gbogbo èèyàn tí ń ta mọ́tò láyé àríṣe kọ́lá gbókùn ọgbàrà wọ̀ lórí mọ́tò kára màǹdà táríṣe kọ́lá ń lò fúnra rẹ̀ tó rọra rí bí ìlákọ̀ apinnu ó rọra ṣe wájú bí imú eku ó sì fìdí bàjí bí ilé ìfìró ó ní mọ́tò kan bọ̀ ọ̀kùn tí wọ́n ń pè lọ́bọ̀ fún ọ̀kan ń bẹ sí olórúkọ rárá tí wọ́n gbẹ́ kalẹ̀ bí eré ó sì rọra pàkọ̀yìn síjọba àlù ẹni ètùmọ̀lé fún jẹ tí ń bẹ́ lìjọ́nà láyé ó kọ́lé alára kan ìdí díndínú agbègbè kọ́làbà ní mórè tí mo ti ń rí bẹ̀jẹ́ ẹ̀sìn ara àríṣe kọ́lá ọmọ àtẹ̀kàn wá aṣọ oògùn tó sọ pé lọ́dún òun ò ní relé mọ́ ọmọ ọdún burú bàbá ọba ọmọ gbàgbé bàbá òjà ọmọ òtó ògùn sóògùn gbárúgbóre ní ìgbẹ́rẹ̀ jómẹ́wé kálárúgbó parúgbó ẹ̀ mọ́ tábá fẹ́ ṣòro lọ́la ọmọ arúmọ kálá ọmọ àtìká lára rẹ̀ káàbùn ọmọ ògùn tí ò bá jẹ́ ewé ẹ̀ lókù déńgbé àríṣe kọ́lá ọ̀já àdó dábà ọ̀bọ́ ògùn bọ́mọlẹ̀ ọkọ̀ ọlárohun fẹ́ ọmọ àlàó tí búlúkẹ́ àkànmú aníyàánú gboro ọsọ ọmọ kékeré ó ti tó bàbá àkànmú ọmọ adẹ́wù tóògùn wọ̀. nǹkan wò ní jọ omi pọ́ omi alẹ́ gbọ́ máa lọ ó tún wọlé lọ́kànrin ilé ìwòsàn ni mo wà tí mo ti ń gbọ́ làbárè ogun pa òsì kàbí ìwé èyí rí igi dá olúyọ̀lé ríjà omi ọba òkè làbá máa tẹ́wọ́ àdúrà sí kóyé gbogbo omi jàlú ìbàdàn àpẹẹrẹ àgbàrá tó gbó didi mọ́tò tó pàlú lẹ́kún ọjọ́ pẹ́ tí wọ́n ti ń dalẹ̀ tó gùn pa àwọn akóbá ni olùkọ tí jẹ́ kó ní ewu bí àtìkà ń bẹ nílẹ̀ wọn ò kéwé sí wọn lọ kéwé dà lódò àwa rí ẹni yemaja ló ń bínú yemaja ò bínú sí wa pàǹtí tẹ kódà sódò ló ń bínú ó ti omi lọ́wọ́ omi ò rọ́nà lọ ìwà ọ̀bùn tẹ ẹ hù sódò ló fa sábà bí ìṣẹ̀lẹ̀ gbogbo ẹni àgbàrá ṣe ní jàǹbá pátá gbogbo ẹni tó gùn bá gbẹ̀yàn wọn lọ olúwa ọba ó tún lé eyín ṣe ọba òkè ó tilẹ̀kùn ìbànújẹ́ ẹjẹ́ ká sàmì ọ̀rọ̀ bí wọ́n bá bèèrè wípé ta ló kọrin ewu sínú àwo kẹ́ ẹ sọ pé lanrewaju ni èmi lanrewaju adepoju yìí bọ̀.